Um, Hello, mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá níbikíbi tẹ́ bá wà ní orílẹ̀-èdè àgbáyé. Um, Nípa ọ̀rọ̀ Yorùbá nation ni mo fẹ́ sọ tó dẹ̀ connect mọ́ Ukraine-Russian situation. Excuse me. Màá gbà yín láyè pé màá bẹ̀ yín, ẹ má bínú sí Yorùbá mi, but Yorùbá ni fẹ́ sọ nítorí pé Yorùbá, ìlú tí ò bá ní èdè tí ò sédè tiẹ̀ kò ń ṣe ìlú. Wàhálà, ìdààmú, ìparun ló máa ń bá ìlú náà. So therefore, máa gbà yín níyànjú pé kẹ́ bá mi subscribe sórí station yìí, because àwọn nǹkan kan wà tí màá máa fi ṣàpèjúwe títí tí tá máa fi gba Yorùbá nation. Tá bá tún gba Yorùbá nation tán, that we have to continue to work on it. Okay? Experience ó wà very important lórí movement yìí. Experience ó níṣẹ́ gan tó máa ṣe lórí movement yìí. A sọ experience pé àwa àgbà, àwa leader, àwa la kọ́kọ́ ṣe, àwa la kọ́kọ́ débẹ̀. No, we ain't talking about this. So, orúkọ tèmi ni John. I guess most of the platform you know me. Máa tó máa ń pariwo yẹn tó ń wẹ̀ máa ń le yẹn. And reason tí mo fi kó ní ọ̀pọ̀lọpọ̀ platform àbí tí mo fi ń sọ̀rọ̀ ni pé mo rí pé one way traffic ni àwọn èèyàn wa lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí. So mi ní jẹ́ kó pẹ́, mo fẹ́ jẹ́ kí a learn lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní between Ukraine àti Russia. Yes, I will quickly go straight, but màá dẹ̀ gbé àwọn èèyàn wá tó yẹ pé wọ́n á ṣàlàyé fún yín nǹkan tí kò yí ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Torí pé mo rí àwọn ọ̀dẹ̀ kan torí mo gbé kan àtàwọn àgbà àyà kan àtàwọn kan tó pè wọ́n lórí jagunmólú ilẹ̀ Yorùbá tán máa pàtàn tí wọ́n ò mọ̀, tán fi ń da àwọn èèyàn láàmú, tán fi ń deceive àwọn èèyàn ní Nàìjíríà. Okay? First, orílẹ̀-èdè, history, ìtàn, mi ìmọ̀ bẹ́ẹ̀ bóyá mo kọ̀rẹ́, ìtàn orílẹ̀-èdè àti àwọn ìròyìn ẹbú tó máa fi ń da àwọn èèyàn lọ́pọlọ rú tán ní jẹ́ kẹ́ think straight, àbí àwọn àpèjúwe tí ó máa jẹ́ kẹ́ máa fi pé bóyá tá a bá ṣe ṣó rí báyìí, ó ṣẹlẹ̀ níbi báyìí torí ẹ̀ ní báyìí ṣe ṣẹlẹ̀. Àwọn nǹkan tó máa fi information orí àwọn èèyàn tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì bóyá nítorí pé kò tiẹ̀ kàwé primary one tán ni àbí primary school tán ni ò jẹ́ kó rí ẹ̀ ò tiẹ̀ pé ni, àbí kò tiẹ̀ yé mi because I don't want mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni John. Tọ́mọ̀ sí Comrade John. Bọ̀bọ̀ tó fẹ́ tì wá sínú náà yẹn, bọ̀bọ̀ tó fẹ́ tàn wá yẹn. So I decided to just let people be nítorí pé àwọn tó ń ṣe ètò Yorùbá nation ọ̀pọ̀lọpọ̀ nínú wọ́n kó team sí abẹ́ wọn tó jẹ́ pé wọ́n ń tan àwọn èèyàn. Ibi tó yẹ kẹ́ focus sí ẹni tó ń sọ̀rọ̀ bí àwọn èèyàn tiwọn tó wà outspoken tí ẹ̀ like bí ọ̀rọ̀ wa máa ń le, because you want to program somebody to be speaking certain way, like tó máa suit yín, tó máa suit ego yín, tí inú ilé fi lè dùn nígbà àbọ̀bọ̀ yìí ń sọ̀rọ̀. Okay? Èmi ò ń ṣe yẹn o, wọn ò kọ́ mi bẹ́ẹ̀ ni, ọmọ Èkó lè mi. Okay? At the same time àwọn bàbá tèmi Ọ̀ṣun state ló ti wá. So lélẹ̀ Èkó yẹn o, àwa ní abúlé compound wa ń bẹ̀, ẹ lè rọ́ mi sẹ́gbẹ̀ẹ́. Lọ́ṣun gan tí bá lọ sọ́ṣun, Ẹ̀sà Òkè, I'm very powerful there.
ẹ lè rán mi, but I don't need all those ones. Bí ilẹ̀ Yorùbá tó ṣe máa unite tí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Russia àti Ukraine tí kò fi ní ṣẹlẹ̀, òun ni fẹ́ bá yín sọ. So let's just go straight to the point. Ẹ má gbàgbé, ẹ subscribe to the channel because I will be going to gbogbo àwọn orílẹ̀‐èdè tó wà ní ilẹ̀ Europe yìí. Kẹ́ lè fojú ara yín rí. Màá gbé yín lọ sí abúlé kẹ́ lè fojú ara yín rí. Kẹ́ wá wò bóyá ẹ máa ṣépè fáwọn ọba yín àbí ẹ ní ṣépè. Bóyá ẹ máa continue láti máa sọ pé ọba ba lórí ohun gbogbo ni àbí ẹ ní sọ bẹ́ẹ̀ mọ́. We shall see. So ẹ make sure pé tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ yìí tán, ẹ mú yìí tó wà very strong. Ẹ má wò pé ẹ hate bí bọ̀bọ̀ yìí ṣe ń sọ̀rọ̀. Ẹ má wò pé ohun bọ̀bọ̀ yìí ti le jù. Ẹ kàn wò pé ẹ jókòó, ẹ wò, má rush. Ó lè jẹ́ gbogbo nǹkan tí mo sọ bóyá kọ́ ló máa gbà, but mú àwọn key point kó wá mú lò. Má fi ṣègbéraga pé nítorí pé lágbájá ló sọ, that's why kò wá valuable. Nítorí pé kò ń ṣe Professor Akintoye ló sọ, that's why ọ̀rọ̀ yẹn jọ̀kanjọ̀kan ni jàre. Bàbá Akintoye ti ń dàgbà. Amẹ́ni Professor Akintoye là nílẹ̀ Yorùbá ń sìn tó wà bold enough láti jáde bá wa sọ̀rọ̀. Tẹ́ bá rí àwọn ọmọ kéékèèké tó bá jáde tó ń wà bold enough, ẹ má máa fi àgbà bò mọ́lẹ̀. I might look young, but ọjọ́ ń bẹ lórí àwa náà. Okay? Ìyẹn ò ń ṣe ọ̀rọ̀. Ọmọdé lọ́gbọ́n, àgbà lọ́gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀, àbí báwo lọ yín sọ. So òun ni ọ̀rọ̀ yìí. So let's go straight to the point. Mo rí pé lórí àwọn platform Yorùbá Nation oríṣiríṣi fídíò kan ló ń lọ káàkiri, àbí mẹ́sẹ̀gì wèrè kan ló ń lọ káàkiri ń pé tẹ́ bá dá sí ọ̀rọ̀ Russia àti Ukraine, ẹ̀kíní kan máa ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn ṣe kú rí báyìí ná. Mo tún gbọ́ téèyàn kan ń sọ lórí fídíò, àwọn ló máa lọ bá Putin ló máa bá yín gba Yorùbá Nation, Putin ló máa bá yín ṣe kinní kan, Russia máa bá yín ṣe kinní kan, àwọn ọmọ Russia, àwọn ọmọ Putin. Ẹ ṣe yé parọ́, ẹ ṣe yé tanra yín. Why are you lying? Níbo lẹ ti gbọ́ pé Russia àti ẹ̀gbá ti dúdú? Níbo ló ti rí? Níbo lẹ ti rí progress? Ìlú wo lẹ rí? Ẹ wo gbogbo àwọn ìlú tó ń support Russia ní UN tó ń veto oríire. They can sit down and talk and decide within a week ìlú tó fẹ́ destroy l'Africa tó ní veto ẹ̀. Ta ló máa ń tẹ̀lé Russia? China. Is it that kó vote for them or kó sọ pé àwọn wà neutral? Is it that India? Is it that kó vote for or kó sọ pé àwọn wà neutral? You see the dictatorship countries? These three people àti Venezuela, àwọn olúwere yẹn tẹ́ pé wọ́n fẹ́ máa jókòó lórí àwọn aráàlú, àwọn ní ẹ máa rí pé Russia ń bá ṣe. Now just look at the recent vote tó veto yìí nínú parliament. Ta ló gbogbo àwọn èèyàn vote for Russia because àwọn ni current sitting president of the United Nations. I don't know how many years tó fi ń change, but every year or 2 years, I don't know, I can't remember that. Ìyẹn ò ṣọ̀rọ̀, but àsìkò wọn ni eléyìí, torí ẹ̀ lọ àsìkò wọn náà lọ bẹ̀rẹ̀ wàhálà. Ṣé oúnjẹ yín bí ṣe ń jùlẹ̀? Because I might not be able to say everything now. I might continue. I will go back to the video. I will try to see what I said correctly, what I can adjust, what I can add, or something I missed. So màá láti fi another video màá fi ṣe because mi fẹ́ pẹ́. I want to use within 10 to 30 minutes for this. So èdè. Ìlú tí ò ní èdè kò lè survive láéláé. Tó ń ya èdè èèyàn kan fi run ìlú yín, wọ́n máa ń struggle. Ìsídà kan máa survive kó ríra àwọn tó máa fi pa ayé máa fi parẹ́, or kó máa lọ sókè kó máa lọ sílẹ̀.
because èdè yín kọ́ lẹ fi ṣe gbogbo ẹ̀, èdè yín kọ́ lẹ fi kọ́ àwọn ọmọ ní school, èdè yín kọ́ lẹ fi kọ́ wọn níwèé, èdè yín kọ́kọ́ lọ fi kọ́ kọ̀ǹpútà, èdè yín kọ́kọ́ lọ. táwọn ọmọ Nàìjíríà bá ń fi èdè ka ìwé, ẹ wo iye ọmọ Nàìjíríà tó bá lọ tó jáde ní Nàìjíríà. mi sọ èyí tó fẹ́ sá wọ Europe o, èyí tó fẹ́ lọ kàwé tó bá wọ Europe, tó wọ America, tó wọ anywhere, they always excel. pẹ̀lú hardship ilẹ̀ Nàìjíríà, we still excel anywhere first class. ẹ wá wò pé èdè wa la wá fi ń kọ̀wé ní Nàìjíríà. ṣé wọn káwá gbọ́ngàn ọlọ́run máa gbé programming job fún ibi tí kò yẹ ẹ̀yìn kan nìyẹn. kí ló yàtọ̀? Haúsá, Ìgbò, ìkankan náà ni wá. à ń ṣe ìkankan náà ọ̀dẹ̀ ni ẹ. ó fẹ́ gbọ́n. tó bá pè dé wa la fi kàwé, wọ́n máa bẹ̀ wá káàkiri àgbáyé ni. Look at China, communist country ni wọ́n, yes, ṣùgbọ́n nítorí pé èdè wọn ló fi ń kàwé. arúgbó gan á kọ̀wé, á sàn, á ṣe gbogbo ẹ̀ nítorí pé èdè wọn ló fi kàwé. gbogbo àwọn ìlú Germany, Netherlands, Luxembourg kékeré, Belgium, èdè wọn ló fi ń kọ̀wé. ṣebí German rúùlù wọn ṣe gba German kọ́ máa fi kọ̀wé. wájú gbogbo wọn mú èdè wọn. Slovenia, Romania, Bulgaria, Ukraine, Russia, èdè wọn ló fi ń kọ̀wé. èdè ó wà very important. èmi ń regret tèmi báyìí, bọ̀ mo mọ̀ pé àṣẹ yìí wà nítorí pé kí ni, mi jẹ́ káwọn ọmọ mi kọ́ Yorùbá, bọ̀ wọ́n ń sọ èdè márùn-ún. mo á wò pé mo gba àwọn ọmọ yìí láyé, wọ́n sọ èdè márùn-ún, kò dẹ̀ sí Yorùbá nínú ẹ̀. ojú ń tì mí, bọ̀ mo ti ń ṣàtúnṣe díẹ̀díẹ̀. ọmọ mi kan ìyẹn ti mi tó bá ní ẹ̀mọ̀ lọ́mọ bá ti wọ 18 years old, tó bá ní wish láti kọ́ èdè yẹn ló máa fi sí. bọ̀ àwọn tó kù mo ti di Mario sí wọn lọ́rùn báyìí sí. to my last baby mo ti di Mario sí wọn lọ́rùn, bọ̀ yìí tó ti wọ 18 mo ti gba kámú, bọ̀ mo máa fi ń gun lára pé no, speak Yoruba, but ẹ má yẹ ká tán ara wa. so èdè ó wà very important. dẹ̀rẹ̀ yín tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Russia àti Ukraine, tẹ́kọ̀ máa ń sọ kátàkátà, tẹ́wọ̀n kan kọ́ kátàkátà. gbogbo àwọn Africa lead dictatorship country ní Africa ló make sure pé the right news kò dé ọ̀dọ̀ yín, read the right news. They stream the one they want you to listen. The news in Nigeria, mo kàn máa ń rẹ́rìn-ín ni. Russia throw this rocket, Russia did. You don't know what is going on. You don't know what is going on. You are just running your mouth. Tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, òkú tó wà ńlẹ̀, òkú Russia tó wà ńlẹ̀. ìjà tá à ń jà yìí sìn, ó dàbí ìjà David àti Goliath ni. David dẹ̀ ló máa win. Slava Ukraine, Kiroim Slava. Which means glory be to Ukraine. Slava, glory be to Ukraine. If you know it, you will not know. Now, kí ló fa ìjà? Ukraine ti wà kí Russia tó wà. Tẹ́ bá mọ̀, go back, go and make research. Ìwọ tó bá fẹ́ challenge me, then you cannot come back. Leave the comment, correct me, so I can answer you back with verbal. Russia, Ukraine ti develop, ti Moscow kó tó develop. How come tí ìlú tí ó ti wà ní historically, tí àwọn Vikings kó tó wọlé sí Ukraine, àwọn Scandinavia colonize Ukraine, Lithuania colonize Ukraine, Poland colonize Ukraine, àwọn Hungary, gbogbo àwọn ìlú yẹn, Slovenia, Yugoslavia, gbogbo wọn lọ conquer lọ padà. Ìlú yìí tó fi dúró báyìí, ó yẹ kẹ́ máa gbé
kẹ́ máa gbé bà fún wọn ni pé ìlú leléyìí nítorí Ukraine the rest of Europe so Russia táwọn tẹ máa ń kó jẹ yìí àṣé wọn tẹ tó kankan ẹ̀yin jubilate ẹ̀yin wèrè kan wá bọ́ sórí platform káàkiri ẹ̀ ń gbé fake news ẹ má dájá síjà yé kẹtẹ bá dá sí kíní kan máa ṣe yín o kíní kan máa pa yín o nítorí pé wọ́n ti kó yín lẹ́rú wọ́n ti yọ èdè kúrò nílé ayé yín orí yín ò tiẹ̀ wá pé mọ́ ẹ̀ tẹ̀ mọ nǹkan tẹ̀ ń sọ mọ́ orí yín ò tiẹ̀ wá pé mọ́ ẹ̀ mọ nǹkan tẹ̀ ń sọ mọ́. Yorùbá a ní empire bí Russia àti Germany ṣe run empire. We have our empire. We run things. We are very powerful. Wọ́n wá sọ wá di kólóbó. Anybody àwọn ọba yín wá tí wọ́n ń gbà yín ẹ̀ wá ń sọ ọba gba lórí ohun gbogbo ọba gba lórí ohun gbogbo màá lọ sí àwọn ìlú ìgbèríko màá kúrò nínú city tí mo wà màá lọ sáwọn deep abúlé gidi màá fi fídíò ẹ̀ màá fi hàn yín ẹ wá sọ fún mi tẹ́ bá wò ó tán tí mo ṣàlàyé development abúlé fún yín ẹ wá sọ fún mi bóyá ọba yín ba lórí ohun gbogbo àbí kò ba lórí ohun gbogbo ẹ ti Jones àwọn tó dẹ̀ máa ń dùn mí fún ẹ̀yin youth ìgbà tẹ́ pé gbogbo ẹ ti sọ di igbó ẹ ti sọ di nǹkan tẹ́ mọ̀ zazun zunzẹ you don't even know what is going on around the world ọmọ 20 years old 25 years old ó ti ń pa aṣu ó ti lè ní ó máa sọ fún mi mo fẹ́ máa lọ gbé mọ́mí mo fẹ́ lọ máa gbé bò mí mo fẹ́ máa lọ dá gbé I will get job ìjọ́dẹ̀ iṣẹ́ yẹn wà kó jẹ́ iṣẹ́ ìdọ̀tí iṣẹ́ tí a máa ṣiṣẹ́ ó ṣàfẹ́ dá wà máa develop life ẹ̀ we don't have it nítorí pé wọ́n ti gba èdè lọ́wọ́ wa so kí n padà sí orí Russia Ukraine ti wà kí Russia tó develop empire Lithuania àti Poland they joined together they conquer Ukraine and they were sitting on Ukraine land the land with its own language for a very long time serious killing but they were here and gbogbo footprint wọn ilé tó gbé gbogbo ẹ̀ ó yìí wà intact till today but nílẹ̀ Yorùbá story ìdá kan gbọ́ imagine nílẹ̀ Yorùbá àti mọ̀ pé flag Yorùbá lè léyìí nobody can say it kí lẹ wá ń give dẹ́ǹtẹ́ even Yorùbá nation they can't even stick to one flag because they don't even know the flag of Yoruba which means we are not a nation kí lẹ wá ń sọ tàbá máa sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ Awólọ́wọ̀ okay so nígbà tí Awólọ́wọ̀ wà flag wo là ń lò kí ni flag wa ń gbà yẹn because that flag supposed to be flying together pẹ̀lú Nigerian flag ni nítorí ọjọ́ iwájú ìdúró ọjọ́ sìn nǹkan tí Ukraine ní ń sìn tó fi lẹ́nu tó fi ń jàjà David nìyẹn you understand tí ó bá ti yé yẹn béèrè question máa dá yín lóhùn so Lithuania àti Polish Empire they were sitting on this land for a very long time then àwọn Mongol China ní area long ní Alaska long they too ran together with Turkey Ottoman Empire they ran to Crimea tí Russia jí nísìn Ottoman Empire they were there lọ sáwọn Azerbaijan kankan bẹ́ẹ̀ yẹn they are tẹ́bà lè mọ́yé several times of conquering Ukraine but they still stick the language still stay they are speaking it very well it's written everywhere then these Mongols ọmọ gun ẹṣin gidigidi àwọn àti Ottoman Empire Turkey àwọn lọ run lọ sí ọ̀nà Moscow àwọn lọ clear Moscow gbàtọ́ dé Moscow gan àwọn gbàtẹ́ pé ọkàn gun ẹṣin kiri ni ó dàbí gypsy àwọn kan lọ run wọn síbẹ̀ yẹn area bẹ̀ yẹn tí wọ́n fi tún rọ wọn padà then
àwọn ti Scandinavia àwọn yẹn náà ń jà lọ sí òkè St Petersburg lọ́ fi ṣe border ńgbà yẹn. So àwọn yẹn náà wà lérí abẹ yẹn. Then Ottoman the Turkey mọ́ Azerbaijan àwọn yẹn náà wà nísàlẹ̀ ní south of Ukraine. Then Polish àti Lithuanian Empire ló conquer Polish together. They were running down to Ukraine, the western part of Ukraine, but they still stick to their language. They're speaking their language still there, and they have their own Cossack. Ukraine Cossack, they have sword. They use sword. They can fight. They fight very well. They have the ilẹ̀ wọn, the first land wọ́n yìí wà di èní intact ní Zaporozhye tilẹ̀ Yorùbá dá. Àwọn ọba tó yẹ kó protect ẹ fún wa tó yẹ kó protect ẹ fún wa màá sọ ẹ má yẹ kí n deliberate lórí àwọn yẹn màá gbé yẹn sọ́jọ́ mi so that màá lè sọ reason tí àwọn ọba yìí tí wọn deserve any respect. You can cry, you can shout, you can, if you know the damage these people so-called Oba has done to us, they're supposed to be begging us. They're supposed to say, okay, ẹ̀yin ọmọ yìí, okay, kí ni kẹfẹ́ kí lẹ́fẹ́ kí kí n kàn pàṣẹ, ẹ jẹ́ kí n pàṣẹ, ṣe lè promise wa pé ẹ máa defend ààfin yìí, ẹ ní jẹ́ kọ́lọ́pàá run wa down, ẹ ní jẹ́ kí ẹ máa protect ẹ bá ti ṣe kí yes baba. Wọ́n á dáríjì wọn á defend ààfin arọ àwọn olórí burúkú ìdá mélòó ni wọ́n mélòó ni èrè àwọn mélòó gangan lè ra wọn but they are not doing it. So gẹ́rẹ́gẹ́rẹ́ Moscow bẹ̀rẹ̀ ti build army títí ẹ̀ ṣẹ́rí nǹkan tí army Yorùbá nation fi wà very important. They build their army, they capture their Moscow very well back, then they begin to spread. Ọ̀hún náà capture ìgbèríko bí Fúlàní ṣe ń jẹ yín lẹ́rìn tẹ́ ń dúró kan establish dáadáa kan wá jẹ yín nínú wá jáde. Ìgbà yẹn kò wá síbi tẹ́ máa lọ mọ́ ẹ máa sá gidigidi káàkiri ni. You understand? So wọ́n rọ àwọn Mongols yẹn. Àwọn yẹn náà Mongols wọ́n dàbí Chinko bí Chinese. They are not really Chinese, they are another tribe. Chinese ọ̀tọ̀ ni àwọn yẹn. Wọ́n wá rọ wọn ọ̀fẹ́. Òun ló fi to cut the story òun ló fi dé gbogbo bí Alaska nígbà tó broke tó tax fún America tí Alaska fi di ilẹ̀ America nísìn. Because Alaska was sitting there Russia. Okay? Tó fi tà fún America tí America fi ṣoríire lọ́jọ́ tèmi bí àwọn ọba yín ṣe ń ta góòlù yín tá máa fi ṣoríire tó ń tà fún Chinese tá máa lọ bẹ Chinese pé kó fún wa lówó tá bá gba Yorùbá nation tán tá à ń sọ tẹ́lẹ̀ ní wá rùn tẹ́lẹ̀ ọjọ́ kù sá abroad wọn ọ̀tọ̀ kíní kan mi ṣe wà lábroad nígbà tí mo wà Nàìjíríà mo ò gbébọn rí mi tẹ́ mo bá yẹn yẹ pistol nígbà tí mo délẹ̀ yìí ni mo rí pé tí wàhálà dẹ́ẹ̀dẹ́ ni training wọ̀ ọmọ Yorùbá mélòó lè gbébọn àfi ọmọ tó ń jalè àbò ní jàgídíjàgan tó fẹ́ gba junction tó fẹ́ gba títì. So to cut the story short sí nǹkan tó ṣẹlẹ̀ nísìn because tí bá need to tell the story I have to create another video for it. So ẹ jẹ́ màá kàn re mi ní because ẹ rí 30 minutes gan ti fẹ́ pé báyìí. So to just go straight to what transcend to what happened now in Ukraine tó ń ṣẹlẹ̀ kẹ́yìn ẹlẹ́nu razor tó yẹ kẹ́ máa learn history tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ make brain yóò wà ń bẹ̀ ẹlòmíì propaganda tó ń wò lórí YouTube lórí Facebook ti cancel àwọn account àwọn Russia kan sí Facebook gangan fúnra rẹ̀ alábọ̀dé ni but wọ́n ṣe lọ́tọ̀ ìtọ́rí pé eléyìí ti kọjá ó ti kọjá lọ sí cancel YouTube náà bẹ̀rẹ̀ sí blog tẹ́ bá wo YouTube ní sẹ́rí orí picture Russia have this rocket that rocket this rocket that rocket lọ́wọ́lọ́wọ́ yìí ìlú mẹ́ta ní Ukraine bá jà ìlú mẹ́ta Belarus Russia àti Chechnya
nǹkan tó rí yín ò pé. Chechnya Russia ló gbà ló wá gbé àwọn tó fẹ́ kó máa rúùlù wọn síbẹ̀ bí British ṣe gbé àwọn Fúlàní fún yín nílẹ̀ yín. wọ́n ti lẹ́ni tó bá gbọ́ tán á bá àrọ́bá dẹ̀kẹ̀rẹ̀ òun ní bàbá àtàn because máa fọ́ lójú fún yín dáadáa. So now ẹ jẹ́ kí n just go straight. I will not attach any other thing to it, just go straight. nǹkan tí fẹ́ sọ̀rọ̀ lórí ni pé èdè ìtàn àwọn ìtàn rọ́ genocide tó commit nílẹ̀ Yorùbá mi mọ bí genocide máa jẹ́ ní máa translate sí Yorùbá but genocide kọ́ make sure pé wọ́n ń clear ìlú kọ́ máa ń gbé àwọn ẹlòmíì sínú ẹ̀ bíi pé kí Haúsá clear village wọ́n yẹn ń clear village ilẹ̀ Yorùbá kọ́ wá kó àwọn Haúsá tó wá ní community Haúsá ní ṣe rí pé wọ́n ti ń gbalẹ̀ àwa náà ti pẹ́ ń bí Yorùbá làwa náà. Àwọn enemy within yẹn tí ó bá fẹ́ wá gba gbogbo ìlú yẹn àwọn tó máa lò nínú ilé tó máa jẹ wá láti inú ilé nìyẹn nǹkan tó ń ṣẹlẹ̀ ní kíìfù sí nìyẹn. So àwọn yẹn ni mò ń pè ní insider àwọn tó wà nínú ilé irú àwọn tó gbàbọ̀dé fún Ìgbòho àwọn tó wà ládùúgbò Ìgbòho àwọn tó ń bá tó wà sọ̀ráǹdì Ìgbòho tán ní Ìgbòho ṣá tó fún wọn ní gbogbo lowdown. Ó ti wà lẹ́sìn mi ìfẹ́ ká padà sẹ́yìn bọ̀ àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ tá máa fi padà sẹ́yìn nítorí jọ́tọ̀ àtàkì ilé Ìgbòho àwọn people yìí ń ṣe YouTube live online. They are online that night. They showed that they were at home. And you give the information. You don't need to be making YouTube inside Igboho's house. Why? So, ẹ jẹ́ kí sáré lọ. So, nǹkan tó ṣẹlẹ̀ ní pé sí. So, nígbà tí Ukraine push Poland àti Lithuania tó jáde kúnlẹ̀ kínní. And Russia to conquer other side, eastern part of Ukraine. And they are doing so by committing genocide. They are killing Ukrainian or arresting people like agitators, Yoruba nation. Come on, kó wá káàkiri àdúgbò. Wọ́n á kó wọn lọ sí Siberia. Ẹ mọ̀ tí Siberia bá ìlú òtútù tí kò sí òtútù pàápàá. Ukrainian wọ́n yìí wà bẹ́ẹ̀ dè níyì àwọn kan wà bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n ń sọ èdè Ukraine ló ń sọ bẹ́ẹ̀ but Siberia nílùú àwọn Mongol tó kọ́ńkà wọ́n gbà yẹn ilẹ̀ tó gbà padà ibẹ̀ lọ́mọ ẹni tó bá ti wà against government Russia wọ́n á ju ẹ̀sìn wọ́n á kó ara Russia ọmọ ọ̀lẹ́ òṣì kan wọ́n á kó síbẹ̀ tó lè máa control. Ukraine stick àwọn the western part of Nigeria tó jẹ́ bí irú ilẹ̀ Yorùbá ní Nigeria in fact historically ó bá nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá ó bá pa. Ìkọ̀kọ̀ náà ni wá wo ẹ jẹ́ ká jọ dùgbò wọ́n ti wà ń bí wọ́n ti pẹ́ ń bì kíní kan òun ló fàdé nìyí. So nígbà tí communist ẹ̀ ṣe Hitler náà bẹ̀rẹ̀ tiẹ̀ Hitler náà tó rọ wọnú Ukraine. Àwọn ara Hitler ni Lenin àti Stalin ló ti gba lecture bọ́ ilé máa commit genocide because wọ́n rí bí Hitler tó ṣe ń kó àwọn èèyàn sínú chamber tó ń sun wọn tó ń pa generation òun wọ́n yìí fast pa so they are committing the same atrocities then so wọ́n ti learn so they have accord ń pé okay nígbà tí wọ́n back and forth World War I World War II tó dé tó lọ bó ṣe ń lọ fa nígbà tí the ally tó ń win tó parapọ̀ France British tó bẹ̀rẹ̀ sí tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ tí Italy join wọn gbogbo ẹ̀ tó ṣàrọ̀ German tó conquer German no before then German ti rọ tún wọ inú Ukraine but nítorí pé wọn get used to the war of cold they fall into the cold season ní Russia gbà yẹn so ibi tí ọdẹ ti mú wọn ni àjẹbẹ Hitler ò bá ti conquer Russia gbogbo the older Russia then USSR because USSR nǹkan tí ẹ mọ̀ ni pé Russia conquer àwọn ìlú kan
bíi Lithuania, Estonia, Latvia, Poland, Ukraine, Belarus, Bulgaria, Romania, gbogbo àwọn bẹ́ẹ̀, Moldova, kò yẹ yín àwọn ìlú tí USSR kọ́ńfà kò ń ṣe USSR kò ń ṣe Russia. Ukraine ò ń ṣe Russia, àwọn ò ń ṣe Russia. You understand? Ukraine has its own language. The scientific tó build nǹkan tí Russia fi lọ sí space, Ukraine ni. But the glory of USSR ń gbà yẹn òun la olóyè wà lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. USSR because very big, ìlú ńlá ni. Wọ́n dẹ̀ ti kọ́kọ́ ṣòjóró. That map of Europe àti Africa is wrong. Africa is more bigger, but òjòrò tó papọ̀ wọ́n tà láti sọ wípé Africa is just small continent. Africa is bigger. Lecturer ní Ukraine ó tún jẹ́ kó yé ni pé you guys so dumb, like till now nobody is making because of corruption they even know. Ẹ̀yin àwọn máa jàjà wèrè kan jàtẹ́ ẹ̀mọ̀ story ìtàn wèrè. Ibà Gani Adams fẹ́ máa pàtà Russia fáwọn èèyàn nítorí Yorùbá nation ní pé wọ́n jà wọ́n fi gbàgbà wọ́n jà irọ́ lẹ pàṣà. Ẹ̀yin dẹ̀ ní jagunmónú Yorùbá land ẹni yàn fi jà gba USSR wọ́n jà máa sọ fún yín style tó fi jà máa sọ fún yín òun làwọn Fúlàní ṣe fún wa ń sìn genocide. Before tí USSR tó pín we call it Otodomo. They committed genocide. Millions of people. Russia kó oúnjẹ Ukraine, wọ́n kó àwọn army lọ sínú ilé abúlé oko tó bá ti fẹ́ harvest lọ máa dé wọ́n kó gbóúnjẹ yẹn èyí tó máa kó lọ sí Russia fáfà Moscow lọ́hùn wọ́n kó lọ èyí tó ń tà fún European Germany. That's why they go àwọn the last person tó gbà kẹ́kọ̀ọ́ switch service of Russia. They've been committing genocide together for a very long time. And France. The first queen tó lọ káàkiri Europe tó fẹ́ ọkọ tó dédé United Kingdom. They are from Ukraine. Historically, Ukraine is the empire itself, just like Yoruba empire. But because you don't know your history, wọ́n ti dàrú fún wa. Ibi tẹ́mi gan wọ́n ti wò why tá à ní flag why? Bí bá ṣe ní logo Èkó yẹn ilé Èkó, that's Lagos State flag. Tó bá pẹ́ Lagos State flag yẹn tí mo tẹ̀ tí sure bóyá logo kan ni. But let's say that Èkó Akété Ẹ̀yọ̀, that's our flag of Lagos State. Let it be, okay? Which one is Yoruba flag? Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ sí bá ayé wa nìyẹn. When are we going to learn? So, back to the story. Russia genocide wọ́n wá máa kó àwọn èèyàn wá láti Russia replace the population tó ń reduce by style. Ẹni wọn ò fò ṣé ó dìgbà tí èèyàn bá yọ̀bọ̀n kó tẹ̀kẹ́ tó mọ̀ pé ogun nìyẹn wọ́n ń pa yín rẹ́. But Ukrainians they are very hardworking like ilẹ̀ Yorùbá they are farming tí Ukraine bá rí ilẹ̀ kékeré báyìí ó máa gbin nǹkan síbẹ̀ ṣáà ni. Why tó ń drink vodka ní Russia jẹ́ pé vodka làwọn máa ń mu ní Russia. Kán gbé ọmọ kán ṣọmọ bí àwọn ọmọ ọ̀lẹ Èkó ṣe ń sìn bá ti rówó kó wọ ọmọ tó máa lò kó dẹ̀ mẹ́mu kó dẹ̀ big boys nǹkan tó ń ṣe ń gbà ẹni they are very lazy. Nígbà tí Europe conquer yàtà Crimea tó gbà lẹ́ni British America Churchill àwọn tó lọ jókòó tó ń stop Turkey láti má gba abẹ yẹn ibi tó ti sign peace accord nìyẹn ní history Crimea tí Russia kọ́kọ́ fi bẹ̀rẹ̀ wàhálà dèní nìyẹn. It's not Russian land. There are Tatars there.
They are half Turkish. If you don't know, it's not Russia. Torí ẹ̀yin kan máa ń sọ pé why ilẹ̀ Russia opportunity Russia why tó máa dá sí America ń dá sí Britain dá sí àwọn ló ń wájà àwọn ló ń ṣe kíní kan Russia is genocide empire, the king of Hitler bó ṣe gba ṣe ní Hitler torí àwọn tẹ́mọ́ ilé Stalin àti Lenin àwọn second version Hitler nìyẹn. They kill genocide in millions ni mo ń sọ so many forests tó yẹ kó wọn kàn àwọn young boys ọkùnrin wọn kàn gbébọn sí wọn lórí wọn boom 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 in just mass grave everywhere all over Ukraine, everywhere all over Poland, everywhere all over Germany. If you don't know, ẹ wá jókòó ẹ wo àwọn news ofege. Excuse me, I need to get a drink. Oh my God, Jesus. Sorry. So, wàhálà yẹn pọ̀ gan. So, nítorí ogun tí USSR ti jà nígbà World War II yẹn, they make them broke. Economic ti kò sówó, kò sí nǹkan kan mọ́. Gbogbo all the states wọ́n ti everybody rebel lọ́hùn. Lithuania, Latvia, Estonia, Ukraine, Belarus, everywhere, everybody are tired. That's why the first set tó kọ́kọ́ jáde kó ń bẹ́ẹ̀ ni àwọn ẹni Estonia, Latvia àti Lithuania. They get out. Nígbà tó get out tán, ṣé mo pé nígbà tí USSR wà, gbogbo submarine, ship, ìbọn gbogbo state tó wà tí Russia conquer ló ń ṣe gbogbo àwọn ammunition yẹn papọ̀ ṣe kò ń ṣe pé Russia ló develop ẹ̀. 80% of their ammunition tó ní sìn is USSR gbogbo ìlú Ukraine pàápàá òun ló ń ṣe rocket gbogbo ẹ̀ ship everything. Lithuania ó lè máa ṣe wọ́n máa ṣe báyìí pé bí a kí pàtì engine kan àwọn Lithuania ló ń ṣe pàtì engine kan Ukraine ló ń ṣe body Poland ló ń ṣe wọ́n ṣàpín káàkiri bẹ́ẹ̀ yẹn bọ́yìn develop USSR ńgbà yẹn ni tán ní factory káàkiri so gbogbo wọn lọ́jọ́ develop USSR kò ń jẹ́ pé Russia ló develop. They are very lazy. They are very very lazy people. Russia will produce anything, go and check it, than ìbọn ìṣá ni ọta ìṣá ni. Why are you not thinking like what's wrong with these people? But people pick they are powerful wèrè wo ni power kankan ẹ̀yin gbogbo propaganda tó wà lórí YouTube Russia developed this rocket, Russia developed that rocket, Russia is bullshit. Continue my story. Òun ni USSR tó kù láfta táwọn Lithuania Latvia Estonia tó ti pín kò láwọn yòókù jáde ni wọ́n fi jáde ọ̀rọ̀ pé kò sí ìbọn kan gbèsè ti wà àwọn èèyàn broke. Àwọn Latvia ń gbà yẹn ni tọ́kúrò ń gbà yẹn Lithuania Estonia máa sọ story yẹn dọjọ́ mi àwọn yẹn wọ́n suffer bí yéé nítorí pé kí ni bọ́yẹ kúrò yẹn báyìí Russia tilẹ̀kùn gbogbo ẹni gbogbo ṣe mọ̀ pé gbogbo everybody ló ń ṣiṣẹ́ papọ̀ ní USSR ń gbà yẹn ilẹ̀kùn bá tì àwọn pípì kò sówó san sálà àwọn aráàlú dúró pé ok àwọn la decide pé àṣẹ mọ́ a máa jẹ̀yà yẹn wọ́n forítì Estonia ń sìn technology internet banking àwọn ló ní Europe. They are very rich now. Ìlú tí ò tó gbogbo Ìkòròdú lẹ́kọ̀ọ́ ni mo sọ gbogbo Èkó Ìkòròdú. Estonia wọn ò jù bẹ́ẹ̀ lọ.
tọmọ máa dẹ́rù báyìí pé tabako àwàlá máa dẹ̀ báwo la ṣe máa survive, báwo la ṣe máa ṣe gbá, báwo la ṣe máa ṣàwo. wáyé tó rí ẹ ṣe ń ronú báyìí táwọn bá fẹ́ ṣàpèjúwe fún yín wọ́n á máa ṣe àpèjúwe àwọn olúwèrè kan àwọn olú arọ kan tí wọn ò ní resources to develop. even tó bá tẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó bá ní orí pípé tó ní plan they will survive bó ṣe ní resources bí Estonia, Latvia. kàmáàtì wàá sọlẹ̀ Yorùbá ta ní gas, oil, gold, name it. ilẹ̀ ọlọ́ràá ilẹ̀ tó dáa ló wà nílẹ̀ Yorùbá. what are you afraid of? ẹ̀yin ò tẹ̀ fẹ́ jẹ́yà kankan rárá ju pé kẹ́kọ̀ọ́ kí májíìkì kan ṣẹlẹ̀ ni wọ́n á máa pín tàn tó bá fẹ́ tàn ẹ má dá kọ́ ẹ ní láti jà. look at Afghanistan, look at a máa pe àwọn olúwèrè kan fún yín ẹ̀yin náà òótọ́ dẹ̀ ni o òótọ́ dẹ̀ ni o. àwọn ìlú tó ṣe tó fi ṣoríire wọn mú ìrírí kórúkọ yẹn jáde ní Nàìjíríà rí bíi Estonia, Latvia, Poland, Ukraine, Moldova kékeré yẹn. irọ́ àwọn olúwèrè yẹn láwọn máa fi ṣàpèjúwe. look at what happened in Chechnya, look at what happened in àwọn tí ò ní kọ̀kọ̀. it's coding. Oòduà gbé wá ṣé ń follow mi. so nígbà yẹn ni àwọn state tó kù ní USA lọ́yẹ̀ pín ni Ukraine fi jáde. nígbà tí Ukraine máa jáde already the flag is there like this is Ukrainian. You get me? This is Ukrainian. The language is spoken everywhere. And that's how Toffee step out easily. Bẹ́ẹ̀ làwọn ìlú bẹ́ẹ̀ lọ ṣe step out. From then to step out nìyẹn this ó yìí ń dùn wọn pé yéè àwọn kìíní àwọn ẹrú ìjábọ̀ bí ẹrú ni la ṣe jẹ́ náà. ẹ gbàgbé gbogbo politics NATO kò ṣe kíní kan ìyẹn Russia fi ń protect ẹ̀ because tẹ bá wo ìlú tó pín kò natural like 15-16 countries ẹ mọ̀ pé kíní ẹrú ní ẹ ti súnmọ́ wa jù ẹrú ní because wọ́n mọ̀ pé dánmọ́rán tó you understand ẹrú ní. ẹrù yẹn ti pọ̀ jù. America ń bọ̀. àwọn Europe ń protect ara wọn because they know what happened during the World War I, World War II. so they come together like okay to protect. okay it's a way like we will not fight each other like sort of. so àwọn small state yẹn wọ́n yà fara pamọ́ big state kọ́lé agbára bá bọ̀. ìyẹ́rù ìgbọ́n tó ṣẹlẹ̀ ní Ukraine sìn tó bá pẹ́ Ukraine wà ní member NATO ni Russia ò ní attempt yẹn. but because we are not member of that ó ti fún wọn ní opportunity yẹn pé wọ́n wá kó àwọn saboteurs sínú ilé àwọn tó ń jẹ wá insider àti mo sọ fún yín yẹn. tẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kyiv lọ́wọ́ àwọn tó ń jẹ́ kíjà yẹn bọ́ bẹ́ẹ̀ láti Kyiv because Russia ò lágbára láti máa jàbọ̀ láti border because ní 2014 arọ wọn padà kò ń ṣe àmì ló rọ wọn àwọn aráàlú pẹ̀lú everybody gbébọn ló rọ Russia padà ń gbà yẹn. if you don't know the story go back and check. ẹ má máa wo fake news máa rí táwọn èèyàn lórí platform máa post fake kíní kan Russia ṣe kíní kan máa kàn máa rẹ́rìn-ín. you don't even know what you're talking about and you're not even ready to make research. ẹ bá kàn ti rí òfegè kan lazy style ṣe dẹ̀ ti rí iṣẹ́ pẹ̀ àkọ́mà powerful Russia jàjà Chechnya for 3 years. They lost 2,700 up to 3,000 for 3 years. In 3 days in Ukraine, they lost 3,500 soldiers. And you think Ukraine is somebody you can just push aside? Russia intentionally, gbogbo àwọn former government tó ń support wọn gbà yẹn, they help Russia to destroy our air defense system. Ìyẹn ló tẹ̀ fi ní opportunity tí rocket díẹ̀díẹ̀ ń wọlé látòkè. Ìyẹn ló fi ní air power. Now tí missile defense wọ Ukraine sí, in fact kó tẹ̀ tó wọ defense pẹ̀lú tó ṣe ní air power tó yẹn, Ukraine shot down 14 powerful jet with
wọ́n charge I think 1 billion jet kíyàn máa charge ẹ̀ pẹ̀lú like 300,000 500,000 technology is a superpower. ọpọlọ ni because Ukraine mọ nǹkan tó jẹ wọ́n ó mọ nǹkan tó jẹ kó jẹ́wọ́ wọn àwọn náà mọ̀ now Belarus àti Russia àti Chechnya ìlú mẹ́ta ló ń bá Ukraine jà ẹ̀yin ọ̀dẹ̀ ìlú mẹ́ta ló ń bá Ukraine jà kò yẹ ká máa bẹ́ẹ̀rẹ̀ nígbà àwọn ìlú Europe ń sanwó pé so àwọn wèrè yìí pẹ̀lú gbogbo Russia technology dis àti wọn ti ẹ̀ lé ètò ẹni gbogbo yìí bẹ̀rẹ̀ sí support Ukraine akọ supporting wọlé but ní dá sí but ẹgbà kìíní yẹlé a máa já yín a máa help yín ṣé ó ń ṣe nǹkan tó mò ń sọ fún yín why you don't want to learn why are you jumping why are you jumping if you don't know it's better you just stay neutral even China that knows they stay neutral wọ́n sọ̀rọ̀ síta pa wọ́n support Russia but ní vote because ọjọ́ ń run things ni Russia dẹ̀ ń dẹ̀mọ́ fẹ́ kó gba gbogbo agbára ó ń wò pé àṣàwọn pípọ̀ yìí ò tiẹ̀ le gbogbo àwọn ilẹ̀ wọn tí wọ́n já gbangba yẹn lọ́wọ́ China lè tó bá wù ú ó lè bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ẹ̀ because tí mo pé Russia ti broke báyìí sí gbogbo technology tó lè fi tán technology tẹ́yìn ń wò pé technology yẹn àti ta ló ti ń gbà wá join yẹn pọ̀ mọ́ yìí táwọn ṣe tó fi lè jẹ́ gidi so gbogbo yẹn ní America yà lo opportunity yìí pé ó yá ẹni ṣò ẹ má jà ní ṣò wọ́n yà ń ba Germany náà àṣàwọn pípọ̀ yìí ò tiẹ̀ lé Poland gan ó yà arúgà sókè ẹgbà ilé yìí ẹ fi sínú javelin yín akọ̀njà tí bá ní kí n máa show video tank everyday column of tank of Russia tọkàn break àwọn àmì ń sá kúrò wọ́n ń sá lọ but they will not show you that if you are ready I will send it to you I can create a WhatsApp platform to go and watch àwọn tó wọ Kyiv ń sìn wọ́n ti wà nù Kyiv already tẹ́lẹ̀ wọ́n kàn wọ aṣọ àmì nínú flat kan wọ́n kàn bọ́ta they have communication àwọn èèyàn ti ń táàkì wọn dára wọn ti mú wọn dára nísìn nǹkan tí ìjà Kyiv wíwá because ó ti bìlí pé ó máa sáré wọ Kyiv òun á sáré da gbogbo ẹ̀rù ó ti bu wọn lọ́wọ́ àwọn gbogbo àwọn state duma wọn ti ń sọ fún wa pé ó fẹ́ lọ wọ Kyiv àfipọ̀ kan fẹ́ lọ́ra gba bí kékeré tó ti ń jà yẹn ni àwọn separatists yẹn ni sọ pé ó fẹ́ lọ gba gbogbo Ukraine náà head of Gazprom ọlọ́kọ̀mí suicide wọn pa á ni toró ti ta sí bàbá bàbá ẹ̀ sọ pé lè lẹ́fẹ́ ṣe náà wọ́n ti gba gbogbo wọ́n ti ń sí ti àkáǹtì wa káàkiri náà so ó fẹ́ dalẹ̀ mi wọ́n ya pa ọ́n náà ọlọ́kọ̀mí suicide bàbá aláyé tó ṣe gógó commit suicide if you don't know don't jump ibi tó yẹ ká pípa ẹ̀yin youth kẹ́ máa ká ọgbọ́n pé especially our Yoruba nation àṣà lè jápá àwọn pípù yìí ṣe yẹn ẹni pé with the compulse to the platform ó ní ẹ má bọ̀ Russia ló máa help wa gba Yoruba nation ẹ má bọ̀ ní Moscow wọ́n wò pé kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí wetin be this one now which one be this kí ló ń ṣe ẹ̀yin èèyàn náà what's wrong with you you need to learn so èdè yẹn ní ibi tó ní upper hand area táwọn separatists yẹn wà yẹn ni Russia àfọgbọ́n claim pé a fẹ́ pa Russian person nǹkan tó ń refer sí pé Russian speaking person but because ó fẹ́ tí Ukraine bá tún lọ fully join NATO wàhálà ti dé bá nìyẹn and Ukraine gangan that's the main power in that Soviet Union. The only major power in Soviet Union is Russia themselves and Ukrainian, then Belarus.
These are the big countries. The countries of population of Ukraine before it's cut to half. It's almost 80 million. Now it's 40 something million. Genocide. Bó ṣe ń wọlé díẹ̀ yẹ ọjọ́ ń gorí ọjọ́ then nuclear power tí gbogbo wọn build ní Soviet Union gbà yẹn America àti British náà ló pé nuclear power yìí ti pọ̀ jù ní Ukraine fi jọ̀pá lẹ́fà dé mú pé ok ṣé ti bá gbé nuclear power mi lẹ̀ tí wàhálà bá dé ẹ máa support mi o wọ́n ní wọ́n sign agreement Ukraine àdá ló because tí nuclear power bá wà bẹ́ẹ̀ wọ́n díẹ̀ láti wá sí Ukraine because nuclear power yẹn ni gbogbo wọn máa fi ń ṣàkárá ara wọn that's why tí none of them dare to try North Korea bó tiẹ̀ jẹ́ pé North Korea ń commit genocide tó ń pa àwọn aráàlú ò ní freedom ọlọ́mọ ẹ̀kọ́ gbìyànjú sílẹ̀ ẹrú òun ni North Korea but because of that nuclear weapon ni everybody ní Europe wọn ṣe lọ́kàn fi sanction náà ta sí wọn ìtorí ẹ̀ ní gbogbo atrocity ti China ń commit nuclear power náà ṣe ta sí wọn kọ́ máa lọ jù ó ti yé yín Russia ní òun náà ní Europe fi máa ń wò gbogbo àfẹ́ wàhálà o nítorí nuclear weapon tó wà ń bẹ̀ but Ukraine wọ́n ti ju tiwọn lẹ̀ wètí pé àwọn ò fẹ́ ogun àwọn we are European country we don't need war tó bá mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni wọn bá ti máa ṣẹlẹ̀ ó dẹ̀ possible nítorí pé ẹni tó wà ní ìjọba ń gbà yẹn former KGB ni former KGB bíi Putin ni so it's easy to talk to each other kí ló ń ṣe sọ fáwọn aráàlú pé kinní kan jùlẹ̀ they are regretting it today. Nǹkan tó ń fa wàhálà ni so wọ́n wà ní Russia dẹ̀kẹ̀rẹ̀ fake news ní Russia wọn ò ní media they don't have no freedom of speech tó jọ́ tó bá sọ pé ọ̀gá ọlọ́pàá ìwèrè ni ayé ẹ̀ ti bàjẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ níjọba Buhari òun ló ń ṣẹlẹ̀ ń sìn Russia are dying in masses you don't know and it's coded kó má jẹ́ kí àwọn èèyàn mọ̀ tó má tún máa wáìnì nǹkan sókè tẹ́ bá wo YouTube you will never see anything gory like they will just America will just choose for their citizens to know the reason why they are supporting Ukraine. Màá ṣe other videos to explain some certain things nǹkan tẹ́ bá fẹ́ kí n ṣàlàyé ẹ sọ fún mi I will talk about it because already I guess almost an hour with this video. Thank you for listening. Mo sọ gbogbo ẹ̀ but mo kàn kó pé if you don't know what you're talking about if you don't know what is going on shut up. Yoruba nation yìí àsìkò tó yẹ ká intensify ẹ̀ lélẹ̀ Europe ò ní wá bá yín Europe ò ní help yín UN kankan ò lè help yín tí ẹ bá ṣe anything tó bá sọ wọn ní violence. What is violence? Ó lè máa rúùlù mi bí ẹrú tó tún máa fi yà jẹ mí kò tún sóúnjẹ wọ́n ti bọ́dà lẹ̀ Yorùbá wọ́n ṣí bọ́dà Òkè Ọya wọ́n á wọlé in masses. Ẹni tó kó wa sí oko ẹrú wọ́n ló tún fẹ́ jẹ̀jọba gbogbo àwọn tó kó wa sínú oko ẹrú wọ́n yìí wà ń bẹ̀ kí ló dé? I will check the video myself and I will add other videos into it and more to talk about really. Oòduà gbé wa Yorùbá nation ó ti ṣeé ṣe o orúkọ tèmi ni John. Subscribe to this channel Yolan TV. More to come. Love you all and take care of yourself. Have a good day.